Ẹ̀yin èèyàn lé èwo lẹ ṣe àlàáfíà ní abá yín gbogbo lé ń kọ́ gist tèmi wọ́n ní kábíyèsí wọ́n ní wọ́n ti gẹ̀ẹ́tì àwọn tí wọ́n ń wa bike méjì àwọn tó jẹ́ pé wọ́n àdẹ̀mọ́ security wọn tó jẹ́ pé wọ́n máa fi báìkì wọ́n máa fi lé àwọn ìyàwó tán bá stubborn tí wọ́n fẹ́ lọ máa dènà de kábíyèsí wọ́n máa fi lé wọn kó tó di pé kábíyèsí jáde sí inú mọ́tò bí a ṣe gbọ́ gist yẹn nìyẹn. Ẹ mọ̀ pé àwọn ìyàwó kan máa ń block kábíyèsí ó yẹ kẹ́ ẹ ti mọ àwọn tán jẹ́. Wọ́n ní pé tí kábíyèsí bá ti fẹ́ jáde báyìí wọ́n ní wọ́n máa lọ dó sẹ́nu ọ̀nà wọ́n máa lọ dènà dè wọ́n wọn ò ní jẹ́ kán lọ síbi tán ń lọ. Oríṣiríṣi là ń rí nínú pálásì kábíyèsí. Ẹ rí pé àyà kó àwọn ìyàwó yìí odindi ọba aládé fẹ́ jáde ẹ lọ dènà de ọba aládé pé kò ní jáde. Ó lágbára. Bí a ṣe gbọ́ ni o ẹ jẹ́ ká jọ wọ inú gist tèmi. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ́ ń darapọ̀ mọ́ channel mi èmi ọmọ yín Máṣọlá mo kí yín káàbọ̀ sí orí Máṣọlá Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àdúrótì yín lórí channel mi. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́ àdúrà yín o ní agbára Ọlọ́run. Òkè òkè ni ọlá yín á máa lọ. Yorùbá la máa ń sọ lórí channel yìí nítorí fún àǹfààní àwọn bàbá wa àti ìyá wa tí wọ́n gbọ́ èyìnbó tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní Nàìjíríà. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe o, ẹ subscribe o so that tá bá ti post any gist ẹ máa rí. Òkè òkè ni ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ó ṣe ni láàánú wípé àwọn ìyàwó kan wà nínú pálásì tó jẹ́ pé wọ́n ti fẹ́ máa kọjá àyè wọn o. Ìtorí ẹ̀ ní kábíyèsí fi lọ háyà bike méjì tán àdẹ̀mọ́ security wọn nítorí àwọn ìyàwó tí wọn kì í gbọ́ràn. Nǹkan tí wọ́n dẹ̀ ń ṣe ni pé wọ́n máa ń dènà de kábíyèsí. Ṣé ẹ mọ̀ pé wọn ò lè rí kábíyèsí ńgbà míì nítorí wọ́n jọ wà nínú palace nítorí ẹni tí kábíyèsí ò bá ní appointment pẹ̀lú wọn kàn lè ṣàdédé lọ bá wọn nínú chamber wọn. So ìtorí ẹ̀ ní kábíyèsí fi lọ háyà àwọn security méjì yìí wípé tí wọ́n bá ti dènà de wọ́n wọ́n á lè lé wọn wọ́n á fi báìkì yẹn wọ́n á fi lé wọn wọ́n á dì wọ́n mọ́ security wọn nínú palace. Ẹ̀yin náà ẹ gbọ́ gist kan tá a ṣe tán ní olórí Rónkẹ́ àti Mariam wọ́n náà lọ dènà de kábíyèsí wípé wọ́n ń sọ fún kábíyèsí wípé kábíyèsí ò ní right láti fẹ́ lọ sí ọ̀dọ̀ Queen Naomi láti travel lọ sí vacation ní Paris nítorí pé wọ́n fẹ́ lọ ṣe shopping. Wọ́n ní Mariam àtolórí Rónkẹ́ sọ pé wọn ò ní right láti tẹ̀lé Queen Naomi lọ sí Paris. Ẹ̀yin náà wo gbóró nǹkan báyìí. Ọ̀rọ̀ wọn yìí ó ti wá fẹ́ ó ń peléke sí o ó ti wá fẹ́ pin kábíyèsí lẹ́nu. Ìtorí ẹ̀ ní kábíyèsí fi lọ háyà oníbáìkì méjì yẹn so that tán bá ti ẹ ṣáà mọ̀ bí wọ́n ṣe máa ń gun báìkì tán máa gbé sókè tán máa irú àwọn oníbáìkì yẹn ni so that tán bá ti fẹ́ disturb kábíyèsí báyìí àwọn oníbáìkì yẹn àwọn náà máa fi báìkì náà máa fi lé wọn dànù. Wọ́n ní ìyàwó tí ò bá ti gbọ́ràn nǹkan téèyàn máa ń ṣe fúnra wọn nìyẹn. Tí ò bá ń ṣe pé ẹ̀yà nǹkan tẹ́ ẹ fẹ́ yà ẹ jẹ́ ká sọ báyìí. Báwo ni odindi ọba aládé báwo ni a ṣe fẹ́ jáde tẹ́yìn á lọ dìnà tẹ́ máa lọ dúró síwájú ẹ̀ pé no you not going nowhere ẹ lọ bì kankan kò síbì kankan tẹ́ ẹ máa lọ kí ló dé. Ṣé ẹ máa ń realize gbogbo àwọn ìwà tẹ́ ń wù ṣá? Ṣé ẹ máa ń rò fúnra yín pé àbádẹ́ ti máa wùwà báyìí o because tó bá yẹ pé ẹ̀ ń jókòó ẹ̀ ń ro àwọn ìwà yìí fúnra yín ẹ ní máa wu àwọn ìwà tẹ́ ń wù honestly ẹ ní máa wù because disrespectful ni ó wà disrespectful ipe kábíyèsí fẹ́ jáde ẹ wá lọ dúró ẹ̀yin gò tí ẹ̀ pọ́nra yín lé gan ẹ̀yin gò pọ́nra yín lé because tẹ́ bá pọ́nra yín lé
kábíyèsí fẹ́ jáde ẹ̀yin wá lọ dúró síwájú mọ́tò kábíyèsí ẹ lọ dúró síwájú ẹ mọ bí kábíyèsí ṣe máa ń kó àwọn entourage wọn tó máa ń pọ̀ ẹ wá lọ dúró síwájú ẹ pé no kábíyèsí ò ní lọ́ọ̀bì kankan ẹ ti ẹ wọ́ra yín lẹ̀ ni ẹ jẹ́ ká put ẹ̀ báyìí ẹ wọ́ra yín lẹ̀ because tó bá jẹ́ pé ẹ̀yin fúnra yín tó bá jẹ́ pé ẹ gbọ́n ó yẹ kó máa bá yín ní ipò queen ni ṣé ẹ̀yin ever rí i pé wọ́n sọ pé Queen Naomi bá kábíyèsí jàre pé wọ́n ń pariwo àwọn tó ń pè ní queen nìyẹn ṣé ever gbọ́ rí àbẹ́ ẹ gbọ́ rí pé Dr. Elizabeth bá kábíyèsí jàre àbẹ́ ẹ gbọ́ rí pé Tèmítọ́pẹ́ ó bá kábíyèsí jàre ẹ̀yin náà la máa bá nídìí ìjà Mariam Rónkẹ́ àti Tóbi ẹ̀yin lẹ máa bá nídìí ìjà because bí upbringing yín ṣe rí láti bẹ̀rẹ̀ nìyẹn ọmọ ògbóró nìyẹn so kò possible bí wọ́n ṣe sọ yín di olórí yẹn ẹ lè change ìwà yẹn ó ti wà nínú ara yín ó ti wà nínú system yín ẹ wá lọ dúró síwájú mọ́tò kábíyèsí ẹ ní rárá kábíyèsí ò ní jáde èyí kù díẹ̀ káàtó ó kù díẹ̀ káàtó ìwà tẹ̀wò yẹn ò dáa rárá mi ìdẹ̀rẹ́ pẹ́rẹ́ yàn bá yín sọ òótọ́ ọ̀rọ̀ because tó bá yẹ pọ́n bá yín sọ òótọ́ ọ̀rọ̀ ni nǹkan tẹ́ ṣe yẹn ní ṣe so bí kábíyèsí ṣe lọ bó ṣe lọ háàdì àwọn oníbáìkì yẹn mọ́ security wọn ló dáa jù ìyàwó tí ò bá fẹ́ gbọ́ràn kí àwọn oníbáìkì yẹn kàn fi báìkì kàn fi kàn lẹ́sẹ̀ bóyá ó máa gbọ́ you are blocking your king odindi ọba aládé monarch ẹni no wọn ní jáde wọn ní lọ sí anywhere ẹ wá ń fún kábíyèsí ní wàhálà ẹ ń fún wọn problem this is bad o kábíyèsí ẹ ṣe ojàre ó tiẹ̀ dá tẹ lọ bá wa ayé àwọn oníbáìkì yẹn bóyá èyí á jẹ́ kí orí wọn pé gbogbo etí tó ń gbọ́ mi mo dúpẹ́ lọ́wọ́ yín o ní agbára ọlọ́run òkè òkè ní ọlá yín á máa lọ o ọlá yín ò ní lọ ìsàlẹ̀ o gbogbo ẹ̀yin tí ẹ tí subscribe kò ná yín ní anything ọ̀fẹ́ ni ẹ subscribe kẹ́ẹ̀dẹ̀ tẹ thumbs up yín tẹ́ bá ti ń gbọ́ gist wa ẹ máa thumbs up fún wa because èyí máa help channel wa ọlọ́run á máa dúró ti gbogbo yín á gbọ́ àdúrà yín o ní oṣù tuntun tá a mú yìí February oṣù ìdùnnú oṣù ayọ̀ lájọ máa fi wọnú ẹ̀ ní agbára ọlọ́run it's going to be a wonderful month for both of us in Jesus' name. Please share this video, like and subscribe. God bless you all.